bọ́ọ̀lù ti kọ́. Ani ebi ń pa mí o, mo yà sóko. Mo yà sóko tán, mo jẹ ìbẹ́pẹ. Mo jẹ ìbẹ́pẹ tán, ẹnu mi yà tán, mo fà dísì. Mo fà dísì tán, ẹnu mi sàn. Ẹnu mi sàn tán, ẹ̀kẹ́. Mo jẹ ìbẹ́pẹ tán, ẹnu mi yà tán, mo fà dísì. Kò sólódodo kò Orékè. ọ̀rẹ́ ìròyìn Orékè. Kí ló dé tí mo kọrin sí ọ létí tó fòrò dítí? Kí ló dé tí mo sọ kọ̀ǹgọ́ sílùú tó mẹ̀lẹ̀ǹgbẹ̀? Orin mi dùn wá bá mi jù. Kòkòrò tí ń jẹ̀fọ́ jàre ẹ̀fọ́, ìwọ̀nba léwé kò sún ọmọ. Mo bá tẹ́ mi dùn bẹ́ẹ̀. Ẹ̀mí ló mọ́ tí wọ́n sọ fún pé mi rè ò lè fẹ́ra. Wọ́n kọ̀ wọ́ mi, àbára wa mu. Bẹ́ẹ̀ ni ó bá tẹ́ kí èso rò ó dá mọ́ o. Mo ti rí pé ọ̀fẹ́ tẹnu. Àmọ́ kágbà pàṣìṣe ń tòní. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o. Kò sì sínú dáa kí n mọ́ lọ kí n mọ́ fàmì rẹ̀. Orí ibú. Ọ̀rí bó ti rí orí gọ̀lọ̀tọ̀ aláìníyè ọ̀gá aláìníyè. Ọ̀dọ̀rọ̀dán. Lóríkè kan lábùkù tó yìí. Ilé ló pẹ̀ yẹn gbé. Jòkó kí ni sí ọ̀rọ̀ obìnrin máa ń ṣe ló wá kàkó kí ní báwọn. Kò ṣeré ni yóò ṣe bí ìgbọ́n tó ṣe ṣògbọ́n gbogbo ilé ẹ̀yẹ gbé. Ẹ wo ẹ̀gbọ́n mi sẹ́ẹ̀rí tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ sùnùkùn ni ojú sùnùkùn gan ló sì yẹ ká fi wò àmọ́ tó dẹ̀ mí lójú gbàgbàgbà ni pé Adéjàre ní Gbadébọ̀. sọ ọmọ tó ń sọ sórí rẹ burú ṣé nítorí pé ọ ti jọ ọmọdé ọpọlọ ẹsẹ á Yorùbá yìí nígbà tí Adéwálé ọmọ bá ń bẹnu gbó ọ̀wọ́n ń sọ pé Adéjàre yìí tó jábúrò ni ó gbàdé wálé. ọ̀rẹ́ mi ò ẹ̀dá lè wà ṣé ẹ mọ̀ pé orí tí ó gbé ni ní gbé aláwòrè pàdé ẹni Yorùbá ní orí ẹni ní gbé ní pàdé aláwòrè orí tí ó jọba ni inú agogo dẹ ló ti wáyé ọrùn tí ó lòdì gbàlẹ̀kẹ̀ inú agogo dẹ ló ti wáyé ìbàdí tí ó lo mọ́sáàjì aṣọ ọba tí ń koná yanran yanran inú agogo dẹ náà ló ti ń wáyé kò sẹ́ni tí ò lè jọba náà méjèèjì o ṣẹ́ẹ̀sì rántí pé àwọn méjèèjì náà ní àrẹ̀mọ kábíyèsí náà nínú ìlú wa òun náà ló bí àwọn méjèèjì kíá ló dé táwọn bára wájà ẹni ó bá ti jọba náà nù. nítorí àwọn ajé oyè mi ń sìn ni pé Adéjàre èyí tó jábúrò ni ó gbàdé wálé ni ó sì jọba lé wa lórí. má sì mí gbọ́ o èmi ò sọ o àmọ́ èyí tó bá ti gbé wọlé náà ló dọ́ba wa nínú ìlú. àgbo yóò dáa fún ẹjẹ kí n lẹ́yìn ẹ̀gbọ́n mi ẹ dákun wá jẹ́ ká wọ ọ̀rọ̀ yìí ká ní òwá gbóná àmì méjèèjì ní.